Ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn tó sì jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ni gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa kúkú dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa ká lọ. Ojú tẹ́sí fi ń wò wá kò ní fọ́, etí tẹ́sí fi ń gbọ́ wa kò ní dì. Èmi náà ni oníròyìn yín fún títí ti òní, Ajíbádé Emmanuel. Ìròyìn tí mo sì mú wá fún yín ní òní ni Ronaldo darapọ̀ mọ́ àwọn olùgbágọ́ọ̀lù tó ga jùlọ ní ìtàn ife àgbáyé. Messi àti Mbappe sì ní níwájú. Cristiano Ronaldo ti wọ inú àkọsílẹ̀ àwọn agbábọ́ọ̀lù mẹ́wàá tó ti gba góòlù púpọ̀ jùlọ nínú ìtàn ife àgbáyé àwọn ọkùnrin, lẹ́yìn tí ó ṣe àfikún iye góòlù rẹ̀ sí nínú ìdíje ọdún 2026 tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àṣeyọrí yìí tún fi hàn pé Ronaldo ṣì jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó ń ṣe àkúnya tó lágbára jùlọ ní àgbáyé. Ní báyìí, Lionel Messi ti Argentina ló ń darí àkọsílẹ̀ àwọn agbábọ́ọ̀lù tó ti gbá góòlù jùlọ nínú ìtàn ife àgbáyé. Messi ti fọ́ àkọsílẹ̀ Miroslav Klose ti orílẹ̀-èdè Germany lẹ́yìn tí ó gba àwọn góòlù míì nínú eré ẹgbẹ́ rẹ̀. Iṣẹ́ Messi yìí ti mú kí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ bọ́ọ̀lù káàkiri sí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tóbi jùlọ ní gbogbo ìgbà. Kylian Mbappe, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France náà kò jìnnà sí Messi. Ọmọ ọdún 22 náà ti ń fi agbára hàn nínú ìdíje náà. Ó sì gbá ọ̀pọ̀ góòlù tó mú súnmọ́ àkọsílẹ̀ àwọn olùdarí góòlù ní ife ẹ̀yẹ àgbáyé. Mbappe ti sọ pé bó tilẹ̀ jẹ́ pé ìgbàgbọ́ rẹ̀ ni láti gbá góòlù, ohun tó ṣe pàtàkì jùlọ fún un ni kí France gba ife náà. Lára àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n tún díje fún àmì ẹ̀yẹ Golden Boot ni Erling Haaland ti Norway àti Harry Kane ti England. Gbogbo wọn fi agbára hàn. Èyí sì ń mú kí ìdíje ife àgbáyé ọdún 2026 túbọ̀ máa dùn sí fún àwọn olólùfẹ́ bọ́ọ̀lù káàkiri ayé. Ní ti Ronaldo, bí ó tilẹ̀ jẹ́ pé ó ti pé ọmọ ọdún 24, 41 years, ó sì ń fi hàn pé ọjọ́ orí rẹ̀ kò tíì tán nínú bọ́ọ̀lù àgbáyé. Ìfarahàn rẹ̀ nínú ìdíje yìí ń fún àwọn ọ̀dọ́ agbábọ́ọ̀lù míì ní ìsinmi pẹ̀lú ìsapá àti ìfaradà rẹ̀. Ẹni lè ṣàṣeyọrí fún àkókò pípẹ́. Ẹ ṣe ibi tí a rí mọ́ fún ìròyìn títí òní leléyìí. Ìròyìn Ronaldo tó darapọ̀ mọ́ àwọn olùgbágọ́ọ̀lù jùlọ nínú ife àgbáyé tí ó ń lọ ní ọwọ́. Ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ. Ó dàbọ̀. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.